Àṣàkẹ́ mọ́ wá kí o Àṣàkẹ́ mọ́ wá kí o ọmọdé agúnlẹ́yìn dúró o. Àṣàkẹ́ mọ́ wá kí. Àṣàkẹ́ ni wọ́n ń jẹ́ o Àṣàkẹ́ ni wọ́n ń jẹ́ o àwọn tó rẹwà nílẹ̀ yìí. Àṣàkẹ́ ni wọ́n ń jẹ́. Folashade o. Àṣàkẹ́ ni wọ́n ń jẹ́. Ọlọ́jọ́ ìbí òní. Àṣàkẹ́ ni wọ́n ń jẹ́. Torí ilé lóbóge kè ṣàlejò ara. Àṣàkẹ́ ilé lóbóge kè ṣàlejò ara. Ẹ̀wọ̀ ọmọ bó ṣe dùn ọmọ dára ó dẹjọ́. Ilé lóbóge kè ṣàlejò ara. Ilé lóbóge kè ṣàlejò ara. Ọmọ láti wọ̀ o. Ilé lóbóge kì í ṣàlejò ara. Àṣàkẹ́ mi. Ẹ̀wọ̀ ọmọ bó ṣe dùn ọmọ dára ó dẹjọ́. Ilé lóbóge kì í ṣàlejò ara. Ọmọ làbẹ́ kẹ́mọ gbé kínní ọ̀hún dé o. Èmi lọmọ kékeré tí fẹnu kọrin fọba tí kò fún joyè tí kò fún gómìnà. Nítorí Folashade dípẹ́ Olatinwo ni mo ṣe wà ní gbàgede. Ẹ̀rí Adedayo ló gbé mi wá bí o. Abdulmojidi Abiodun abẹ́fẹ́ ní dákun mọ́ bá mi kà sí mi ò dénú ìṣọ̀nù lọ́wọ́. Lọ́dún orógbó àgbò Àṣàkẹ́ Folashade lọ́dún obì kàṣà ìgórí àtẹ. Láṣẹ Elédùmarè ọ̀ọ́nì báwọn nǹkan jùkú. Mo ti wáyá nínú ilé bàbá rẹ̀ ẹni ọ̀la lọ́mi o. Ẹjẹ́ àjọ̀dé yẹ̀rú. Ẹjẹ́ àjọ̀dé yẹ̀rú. Ẹjẹ́ àjọ̀dé yẹ̀rú. Ẹjẹ́ àjọ̀dé yẹ̀rú. Nílé ọlọ́fà àti wá. Nítorí ọmọ láti ń wá. Folashade ọmọ ìyẹ̀rú ọ̀kín. Ọmọ ìyẹ̀rú ọ̀kín. Ọmọ ìyẹ̀rú ọ̀kín. Ọmọ ìyẹ̀rú ọ̀kín. Ọmọ ọlọ́fà mò ń kí o. Àṣàkẹ́ ọmọ ọlọ́fà mò ń kí. Ọmọ àbílọ́fà là ń kí o. Ọmọ àbílọ́fà là ń kí. Ó ti wájá nínú ilé ọlálọ́mí o. Ọmọ abásùjókòó ọmọ jàkẹ́ èyí wájà lọ́fà nílé ọlálọ́mí. Ìjọ òun ṣojú ebè lọ́fà ó ṣojú ìporo nínú oko ó ṣojú àgbélẹ̀ yàrá ó ṣojú àtìrò olóko dọ́gba. Èrè ní lọ́fà kalẹ̀ ìsúní láyé kiri kánú oko ọmọ ìjàkadì kátá kì í ti ń lóró tọ̀fà. Àríjà sọ̀rọ̀ nílé yìí o. Ọ̀rí Àṣàkẹ́ ọkùnrin ọ̀fà àtobìnrin ọ̀fà tí ọba lè jà ọmọ àlè ni. Nítorí pé ìjàkadì kátàkìtì ń lóró tọ̀ ọ̀fà o nílé ọlálọ́mí ọmọ àbásùjókòó. Ọ̀rí ẹni bá lòwò wá ní jẹyìn ànàmọ́ olúwarí ọ̀dọ́fà nílé ọmọ àbásùjókòó. Torí pé ànàmọ́ ẹlọ́gbọ́lọ́fà kalẹ̀ lọ́wọ́ oṣù nílé ìyẹ̀rú ọlọ́fà mẹ́jọ. Ọ̀rí èdè bọ̀ lọ́ní ẹ̀sọ́ níyẹ̀rú o. Nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ọdún èjì tó wá ṣe òníjà ṣe mọ́. Abdulmojidi Abiodun Adedayo ló gbé mi wá bí o. Ó ní máa bá mi kà tí mi ò ní ní ṣọdún lọ́wọ́. Lónìí mo rí ìbà lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Mo lọ́fà náà dà. Ọmọ lọ́fà náà rèé. Àṣàkẹ́ Abilọ́fà náà dà. Abilọ́fà náà rèé. Àṣàkẹ́ ọmọ lọ́fà náà dà. Ọmọ lọ́fà náà rèé. Kí ni wọ́n jẹ ní yẹ̀rù ọmọ lọ́fà? Ànàmọ́ ni wọ́n jẹ ní yẹ̀rù ọmọ lọ́fà o. Kí ni wọ́n jẹ ní yẹ̀rù ọmọ lálọ́mí? Ànàmọ́ ni wọ́n jẹ ní yẹ̀rù ọmọ lọ́fà o. Ànàmọ́ là ń jẹ ní yẹ̀rù ọmọ lọ́fà. Ànàmọ́ là ń jẹ ní yẹ̀rù ọmọ lọ́fà o. Torí ànàmọ́ lèmi ń jẹ ní yẹ̀rù ọmọ lọ́fà. Ànàmọ́ là ń jẹ ní yẹ̀rù ọmọ lọ́fà. Àṣàkẹ́ àgbẹ̀ mi ṣe tán mo ń relé o. Àlùkò mi ṣe tó ń re kó sùn. Bàbá pé ta ní ń kọrin ewì sí ọ létí ta ní ń kọrin kì í ó ládẹ̀ kan. Làbá kí akéwì lè méje o. Èmi lọmọ kékeré tí fẹnu kọrin fọba
tí kò fún joyè tí kò fún gómìnà torí bíbí làbí ṣùgbọ́n kòkòrò bá a ṣe bí odi ẹ̀yìn wọ́n sọ̀sọ̀ wà láì bìlẹ̀ àti wọ́n bí mi méjì ẹ̀dùn mi ni èésù mi kéré mi ọ̀gá làwa jẹ́nu alárí bí iṣẹ́ bá ti ṣe ẹ̀ka pé èdè ara Àfọláṣadé ọkú ọdún àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ lọ́sí ìmọ̀ọ́sẹ̀ lágbára ọlọ́run ọba ọ̀ ní báwọn nǹkan jùkú.